Tajudeen Adémọ́lá Ajíbóyè ó kú ọdún lónìí o. Àwọn ọmọ rẹ̀ ń kọrin wípé bàbá kẹ́mi ó gẹ̀mí o. Bàbá kẹ́mi ó gẹ̀mí o. Bàbá mi kẹ́mi nígbà mo wà ní kékeré. Bàbá mi kẹ́mi nígbà mo dàgbà lágbà. Bàbá kẹ́mi ó gẹ̀mí o. Ọmọọba Tajudeen Adémọ́lá Ajíbóyè ó máa kú ọdún o. Ó kú ọdún ó kú ìyèdún. Ìwọ tó ṣọdún òní wàá ṣe mí sí tọmọtaya. 100 ọdún tó mú lò ní o. Àsàn ẹ sówó, àsàn ẹ sọlá, àsàn ẹ sáyọ̀. Ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Ọdẹ roko ọdẹ pẹran, wọ́n lẹ́ràn kí lọ́dẹ pa. Ọdẹ pẹran òkété ikú àárẹ òkété. Ọdẹ roko ọdẹ pẹran, wọ́n tún lọ́ràn kí lọ́dẹ pa. Ọdẹ pẹran wàwà ó wá ó wálé. Ìwọ onírì ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọọba Tajudeen Adémọ́lá o. Mo ní bó wo wájú oríire, bó wo ẹ̀yìn oríire, bó wo ọ̀tún oríire, bó wo òsì ire lọ́jọ́ ayé rẹ gbogbo. Wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pẹ́, wàá sì tún fèrègì jobi láṣẹ Elédùmarè ọba òkè. Prince Tajudeen Adémọ́lá Ajíbóyè nítorí ọmọ ọba ni ọ́. Mo ní àìkọ́ba níbẹ̀rẹ̀, àìkọ́ba nínàró. Ẹni ọ̀rọ̀ bá fi, ẹni ọ̀rọ̀ bá fi ìkúnlẹ̀ là ń kọ́ba o. Tótó mo ṣe bà forí adé. Èmi ò dáṣẹ́ ara mi jẹ́ o. Àwọn ọmọ rẹ̀ ló pè mí sórí aago. Wọ́n l'Ajeigbe òní lọ́jọ́ ìbí bàbá wa. Jígí wa tí ò ní fọ́, jígí wa tí ò ní wọ̀ mí. Òkú ayọ̀, òkú ọdún o. Wọ́n ló kú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí ẹ̀ tó ṣe 60, a ṣe 70, a ṣe 80, a ṣe 90, títí lórí 150 lágbára dání wáyé. Eré gbogbo wá di ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Adémọ́lá Ajíbóyè o. Má ṣe bínú pé mo bá ọ láyé. Mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ mi, bórúkọ báyìí la fi ń pọ̀ bá ládé. Orúkọ là ń pè jòyè. Ilé ọmọ wọn lẹ́sì ẹ́ nípínlẹ̀ Kwara. Ìran bàbá tìrẹ lọ́mọ eléré àjọbọ. Ilé ọmọ bá àgbọn mi règún. Ìran bàbá tìrẹ kúrò lágbègbè Ọ̀yọ́ lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n rìnrìn wọn ò rómi. Ìran bàbá tìrẹ bá rígi tó rẹ̀ sí sílẹ̀ ni wọ́n bá ń pè bẹ́ẹ̀ lẹ́sì ẹ́. Ọmọ eléré àjọbọ okú ọdún, okú ìyèdún. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Adémọ́lá mo bómi tí ìran bàbá tìrẹ rú lọ́jọ́ ọjọ́ sí. Béèyàn ò bẹ̀rẹ̀ kò ṣe é bù mu, béèyàn ò bẹ̀rẹ̀ kò ṣe é bù wẹ̀, béèyàn ò bẹ̀rẹ̀ kò ṣe é bù bọ́jú. Ìyẹn nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Omi ọ̀hún ló ń pè ní oṣó rẹ nínú ilé bàbá tìrẹ gangan. Ilé ọmọ aṣíwájú ogun, màmá kẹ́yìn ogun. Ogun àjàwẹ̀ ìwò ló fi múlé bàbá tí ń wù mí lọ. Bẹ́ẹ̀ ogun ojoojúmọ́ á máa múlé bàbá yín sú mi. Òkú ayọ̀, òkú ọdún o. Mo lóòkú ayọ̀, òkú ọdún. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí. Onírògùn àdágbẹ́nu pálọ̀ bí ẹranko. Àwọn ọmọ rẹ wá pé kí n máa kọrin fún ọ pé bàbá wa wà pẹ́. Bàbá wa wà pẹ́ o. Wà pẹ́ fún wa, wà pẹ́ fún wa, wà pẹ́ rọmọ ọmọ bàbá wa wà pẹ́. Wọ́n tún kọrin pé ọjọ́ bí ayọ̀ fún ọ dádì, ọjọ́ bí ayọ̀ fún ọ. Ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀, ọjọ́ bí ayọ̀ fún